A kú déédéé wòye ojú tó ń wò wá, ìkànnì Atẹ́lúwíjọ́ lẹ̀ ń wò òun lẹ̀ ń gbọ́, níbi tá a ti ń gbé àṣà, ìṣe àti èdè Yorùbá lárugẹ. Wọ́n ní òrìṣà tí a bá ń sìn tá à ń lé ọmọ kéékèèké kúrò níbẹ̀, á jẹ́ pé irú òrìṣà bẹ́ẹ̀ a fẹ́ kó parun nìyẹn. Ìdí nìyí tí ìkànnì yìí tí a fi ń gbé àwọn ọmọ kéékèèké wá láti máa fi ìbéèrè, láti máa dáhùn, láti máa béèrè ìbéèrè lọ́wọ́ wọn, láti fi yẹ̀ wọ́n wò bí wọ́n ṣe súnmọ́ tàbí takété sí èdè abínibí wa, èdè bàbá wọn sí. Ọmọ iléèwé ni wọ́n. Lára àwọn ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ ní ilé ẹ̀kọ́, òun náà là ń bi wọ́n ní ìbéèrè lórí ẹ̀. Bí wọ́n bá láǹfààní láti dáhùn àwọn ìbéèrè náà dáadáa, wọ́n á láǹfààní láti jẹ àwọn ẹ̀bùn léyìí tí a ti pèsè sílẹ̀ fún wọn, bíi ìwé kíkà tí ẹ̀ ń wò yìí. Bákan náà, bíi ìwé kíkọ tí à ń kọ nǹkan sí, àti àwọn ẹ̀bùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àpò ìkówèésí ò gbẹ́yìn o, bàtà iléèwé àti owó bákan náà, àti àwọn ẹ̀bùn pẹ́ẹ́pẹ̀ẹ̀pẹ́ mi tí a ó mọ̀ fún wọn bí wọ́n bá láǹfààní láti dáhùn sí ìbéèrè náà tí wọ́n yanrantí dáadáa. Àlejò wa ó ti wà níwájú wa, òun náà lẹ̀ ń wò yìí, á dá orúkọ rẹ̀ fún wa láti, a ó sì béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀. Tó bá ti dáhùn ìbéèrè náà dáadáa, yóò jẹ ẹ̀bùn. Dá orúkọ rẹ̀ fún aráalé. Orúkọ ti tèmi ni Adésínà Àdùnní Rọ́díà. Àdùnní ni orúkọ rẹ̀. Orúkọ bàbá rẹ̀ ni Adésínà. A béèrè ìbéèrè 3 sí 4 lọ́wọ́ rẹ̀ lórí àṣà ìgbéyàwó. Àkọ́kọ́ ìbéèrè rẹ̀, bí o bá ti dáhùn rẹ̀ dáadáa, o ti láǹfààní sí ẹ̀bùn. Kí ni ìgbéyàwó? Ìgbéyàwó ni ìdàpọ̀ ọkùnrin àti obìnrin. Jẹ́ kó ọmọ orójú ẹ̀ ń léwu. Ìgbéyàwó ni ìdàpọ̀ ọkùnrin àti obìnrin. Ní tó túmọ̀ sí pé ìdàpọ̀ ọkọ àti aya. Ó mọ̀ tí láǹfààní àti dáhùn ìbéèrè àkọ́kọ́ nìyẹn. Ẹ̀bùn ti wà nílẹ̀ fún ẹ. Ìgbéyàwó ni ìdàpọ̀ ọkùnrin àti obìnrin, ìdàpọ̀ ọkọ àti aya. O ti dáhùn ìbéèrè yẹn. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì. Kí ni àwọn ìgbésẹ̀ tí àkọ́kọ́ máa ń gbé? Kí ni ìgbésẹ̀ tó síwájú kó tó di ọjọ́ ìgbéyàwó? Ìgbésẹ̀ tó síwájú kó tó di ọjọ́ ìgbéyàwó ó pín sí 5. Àkọ́kọ́, ìfojúsóde. Ẹ̀kejì, alárinà. Ìkẹta, mọ̀-mí-n-mọ̀. Èyí tó túmọ̀ sí pé àwọn ẹbí ọkọ àti ẹbí aya ó máa fi ara hàn, ó máa fi mọ ara wọn. Ìkẹrin, òun ni ìdána. Ìkarùn-ún sì ni ìgbéyàwó. Ọmọ yìí mà ti dáhùn ìbéèrè ìkejì. Ó jọ pé ó múra wá ó fẹ́ jẹ gbogbo ẹ̀bùn wa lọ. Ó dáa. Kí ni wọ́n ń pè ní alárinà, tàbí ta ni alárinà? Alárinà ni ẹni tí ó wà láàrin ọkọ àti aya. Ó jẹ́ ìkan lára àwọn ẹni tí tó jẹ́ kí ìgbéyàwó kó wáyé. Òun ló jẹ́ kí ọkọ mọ aya, kí aya sì mọ ọkọ. Àbẹ́ẹ̀rí pé ọmọdé yìí mọ̀ gbọ́ Yorùbá, ọjọ́ ń pọ́ ọmọ ọ̀dọ̀ àgbà ni, ó gbọ́ Yorùbá dáadáa. Alárinà ó jẹ́ alàgàtà láàrin ọkọ àti aya. Ó jẹ́ olùfọ̀rọ̀lọ̀. Ẹ bá mi bá ìyàwó sọ̀rọ̀, ẹ bá mi bá ọkọ sọ̀rọ̀, kó tó di wípé ìyàwó àtọkọ tàbí àwọn àna méjèèjì wọ́n fojú kanra wọn. Alárinà ló máa ń ṣiṣẹ́ yẹn, tí ó máa gba ohùn lọ́dọ̀ ọkọ, a máa fi jíṣẹ́ fún ìyàwó, a máa gba ohùn látọ̀dọ̀ ìyàwó, a máa fi jíṣẹ́ fún ọkọ. Iṣẹ́ alárinà nìyẹn. Ó dáa. Ìbéèrè tó gbẹ̀yìn. Kí ni àwọn ẹrù ìyàwó? Àwọn ẹrù ìyàwó jẹ́ iṣu, atare, omi, iyọ̀, ṣúgà, oyin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
ọmọ yìí gba àwọn ìbéèrè yìí dáadáa o, nítorí wípé gbogbo ṣe ń dáhùn yìí lára àwọn ẹ̀kọ́ tí wọ́n ti kọ́ yín ní ilé ẹ̀kọ́ nìyẹn o. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ olùkọ́ yín o tó kọ́ ẹ o ní kí lórúkọ school yín lẹ́ẹ̀kan sí. Community Senior Secondary School Community Senior Secondary School ní Báyékù. ní Báyékù. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ olùkọ́ tó kọ́ ẹ, a sì dúpẹ́ pé ìwọ náà gbẹ̀kọ́, ó ní àǹfààní láti jẹ àwọn ẹ̀bùn dáadáa. Àkọ́kọ́ nínú ẹ̀bùn tí ó jẹ, ó ti gba àwọn ìbéèrè yẹn o, a ò gbọ́dọ̀ yàn jẹ. Ìwé kíkọ tí a máa ń kọ nǹkan sí òun lélẹ́yìí. Textbook tí òun wò yìí, textbook ti ìmọ̀ ìṣirò tí a mọ̀ sí mathematics ti SS3 òun lélẹ́yìí. O ní àǹfààní sí ẹ̀bùn 5,000 naira àti àwọn ẹ̀bùn míì pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ tí a máa fún ẹ kó tó di pé o lọ kúrò lórí ètò, kó tó di pé o kúrò ní ilé agodo wa ń bí. Gbogbo ojú tó ń wò wá, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Iná ò ní tán owó yín, owó tẹ́ fẹ́ ra dátà Ọlọ́run á máa bù sí àpò yín. Bí ẹ̀yin náà bá fẹ́ dá sí ètò yìí, bóyá ẹ fẹ́ ràn wá lọ́wọ́ nípa owó, ẹ lè fi owó ránṣẹ́ sí wa tàbí kẹ́ ẹ pè wá sí orí aago fóònù nọ́mbà tó wà ní ojú ìwòran yín yẹn. Bí ẹ̀yin náà bá sì fẹ́ darapọ̀ mọ́ ètò yìí tí ẹ náà fẹ́ wá sí orí ètò, ẹ lè pè wá bákan náà sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí tí ẹ rí ní ojú ìwòran yín kó tó di wípé ẹ ń wo ètò yìí lọ. Ìkànnì Atẹ́lẹ́wíjọ́ lẹ̀ ń wò, òun lẹ̀ ń gbọ́, níbi tí a ti ń gbé àṣà, ìṣe àti èdè Yorùbá lárugẹ. Atẹ́lẹ́wíjọ́ lorúkọ mi, tí tẹ́tù bá a pàdé pẹ̀lú àlejò tuntun nígbà míì. Ó dìgbà.